Ajao ní Sweizerland gbéra nílẹ̀ onílé. Ará Igbeti, ará Igbeti yo. Ará Igbeti, ará Igbeti yo. Akọ́lédọ̀yẹ́ alùgbò. Ará Igbeti yo. Ajao ní Sweizerland. Daṣọ bòmí òtútù ń mú mi. Ẹ̀lòkó daṣọ bòmí òtútù ń mú mi. Akọ́lé ọ̀yẹ́ daṣọ bòmí òtútù ń mú mi. Ẹ̀lòkó daṣọ bòmí òtútù ń mú mi. Owó bàbá níyà daṣọ bòmí òtútù ń mú mi. Ẹ̀lòkó daṣọ bòmí òtútù ń mú mi. Àtọ́tọ́. Mo débí mo ti ń dé mo bọ̀ bí olúbọ̀bọ̀ tí rí bọ̀ bàbẹ̀nu. Èjì dá tòjò dá. Àdùkí ọmọ wọn ní Kútọ̀nù mo sẹ́yọ̀ bí oṣù pa mo tún ti wà létéńté. Ajao ní Sweizerland. Adúmọ̀ràdá rẹwà lọ́kùnrin àní ògbéra nílẹ̀ òdìdè mọ́ gbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan mákin. Ọkú ọdún òní ọmọ kú àṣeyẹ. Ọdọọdún là ń rọ́rọ́gbọ́ ọdọọdún là ń ràwùsọ ọdọọdún là ń rọ́mọ̀bì lórí àtẹ. Ajao ní Sweizerland. Mo lámọ̀ ń bẹ ní àmọ̀rí ọ̀wọ̀ bí ìran tóró níkú ní rèwerèwe. Ọmọ alájì Sákírù oníbàtò. Kọ́ládùmarè báwọ̀ délẹ̀ fún bàbá rẹ̀ kò sí ní ayé mọ́. Ọmọ alájà Súkúrátù Agboola o. Abiyamọ ńlá bọ̀ jẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ abiyamọ lọ́jọ́ ògúnlé. Mọ̀mọ́ rẹ̀ ajẹ́rè rẹ̀ lágbára Ọlọ́run ọba. Àbúrò Kamaldeen Àyìnlá. Èyìnbó ẹlẹ́pọ̀ lájà sẹ́hùn. Àbúrò Abdulkadri. Èyìnbó oníke. Láti Sango títí dé Port Novo. Ẹ̀gbọ́n wa Ìdẹ́tù Ẹ̀gbọ́dọ̀là. Àbúrò Onúsìrátù Olúsọpẹ́. Èyìnbó oníke Nkairi nílẹ̀ Congo ló ti ń pa owó wálé o. Gbogbo wọn ní a mọ̀ kí ọ̀gá mọ̀ yé o sí o. Wọ́n náà ò ní fọdún èyí sáàsẹ̀ mọ́. Ẹ̀gbọ́n rẹ̀ Honorable Fatai Ọlátúnjí Olùwà tí ń bẹ ní House of Assembly ní Nàìjíríà ó ní máa ṣàpọ́nlé rẹ̀. Àwọn ọ̀rẹ́ múlẹ̀ rẹ̀ Àdìsá Bábà ní gbogbo Sweizerland. Èèyàn Fidaus Alex ní gbogbo Sweizerland. Ìmúlẹ̀ Latif ti Amiyu ní gbogbo Sweizerland. Èèyàn ti Wàrísì Ìdíàdùbí nílùú Paris. Ajao Sweizerland. Bẹ́ẹ̀ni ṣètọ́jú orí ẹ̀dẹ́ o. Ọba Abdulmajidi ọlọ́wọ́ ti lú ọwọ́ wa. Bámi ṣe kí ọba wa. Káṣí ọba kọ́kọ́ lẹ́nu kẹrin kẹsẹ̀. Ìrùkẹ̀rẹ̀ àdókì ni máa yín lọ́wọ́ láṣọ Olódùmarè ọba. Ẹ̀ṣẹ̀ ọba ajẹ́ kò pẹ́. Mo ṣàpọ́nlé kábíyèsí mo lọ́ba tó mo lẹ́mi òkèrè ọba. Bàbá níyà lágbára Olódùmarè kò sí bá ọba ti pẹ́ nílé ẹ̀yẹ tó. Ó ní mọ̀ bójì ọmọ. Ajao Sweizerland ó wádìí bí àwọn bàbá rẹ̀. Igbeti ọmọ lọ́yẹ̀ mọ̀yìn. Ọmọ àlùbọ́ ará àdìlẹ̀yẹ. Ọmọ sọ̀yẹ́ tó so orúbọ kẹmọ́lẹ̀ ọ̀yọ́ tí mo gbárù ẹkùn ń ní sọ́nsọ́ orí. Ará àjí ni mo kì èmi ò kẹyọ. Ajao ẹlọgbọ́n òjì tààrán lòbí tó kó gbogbo owó fẹ́lẹ́mì. Ẹlẹ́mì ń kawó. Olóbì ń sọ. Olóbì máa sọ mọ ibi owó tí ìwá lówó gbẹ̀gbà lọ. Ilé yomi tẹ́rẹ́ mo fà bẹ́rẹ́ mọ́ra. Kọ́lẹ́dọ̀ yẹ lùgbò arágbẹ̀tì tí mo bí òye nù o. Ìdí òye dùn máa rokun, ìdí òye dùn máa rọ ọ̀sán. Ìdí òye dùn máa rọ yóò lé o. Táwọ́wọ́ ẹni tó lóye jù ra wọn lọ. Ọmọ ògìnì tí ń lọ bàbá òtútù. Ọmọ kábọ́sọ̀ sílẹ̀ kárìn gbòòrò lọ káwáwọ̀ ẹni tó dápé. Káwáwọ̀ ẹni tó tó fọ́ òye sóge nídìí àwọn bàbá rẹ̀ ní Ajao Sweizerland máa ń gbóhùn ẹnu mi. Ọmọ aráyé nìyí síta gbangba ni wọ́n pẹ̀rí àwọn bàbá rẹ̀. Aṣọ gọ́gọ́ wúlẹ̀ fi ń bò ó ra. Ọmọ olókè mẹ́rìndínlógún. Mẹ́rin àdúróbọ̀, mẹ́rin àbẹ̀rẹ̀bọ̀, mẹ́rin àkúnlẹ̀bọ̀. Ajao Sweizerland. Mẹ́rin tó kù yìí ní dòye yìí ní dòru nídìí àwọn bàbá rẹ̀. Ọwádìí pálọ̀ bàbá tó bí bàbá rẹ̀ lọ́mọ. Ọmọ kú lọ́dọ̀ ni wọ́n ọmọ kú lómi lómi. Bàbá wọn kú lóyọ̀ lẹ́jọ́ wọn kú lóko ló dàpọ̀. Òkú dọ̀rọ̀ sí baálé lọ́rùn. Ọmọ ọ̀rọ̀ yalu ni ọ̀rọ̀ yalu yan ọ̀rọ̀ yá kẹ́kẹ́. Ọmọ kéyà yá kí ọlọ́rọ̀ ó gbọ́. Bí ọlọ́rọ̀ ọba gbọ́ kí lọ́lọ́rọ̀ ó lè ṣe. Bí ọlọ́rọ̀ ọba gbọ́ kí inú ọlọ́rọ̀ ó bàjẹ́. Ògògó mọ̀ kú lọ́dọ̀ àwọn bí sàmbàsàmbà kú ògògó ọmọ ọ̀ọ́ ti jẹ́ eégún. Àdùkẹ́ jẹ́ ń
mẹ́ta lèmi jẹ́ ọmọ wọn ní Kútọ́ọ̀nù. Àjàó ní gbogbo